Do you love football and you'll be following all the matches? In this September, you'll find many interesting sporting events like English Premier League, Nations League, Champions League. You just name it. And you can... hold on, I'm not you can place your bet with Oyibo Yawiri. You can place your bet with one expert and you can win 55,000 Naira as your first deposit. If you use our promo code, NEPA BET. Just click on the pinned link. Pinned link. Go so in the comment section. I'll be going to the description of video. Video description. And click it. Just click it. Go back to the video. Go Joe. Go back to the bet. Bet go. Go lo promo code. Bet dance on the bet. Any bet. Go back to your sport bet. 1x bet is the best. 1x bet. Use our promo code NEPA BET to win 55,000 Naira as a new user. Echo to what you. Oh, no, you're already pretty good. Oh, you're cool. Hey, Say, oh, tell me what Baleni. But where is that the Eru? Be anybody Bogola there? Monokri money. Tiya bamboya. Imanu. Eh, Bora nule. Eh, kosi gakamba. Wama. Eh, you should watch. You need to watch. You should watch. Tell me about Lumipa. Kusona abaya funi mo tele tele niyo. Don't do it alone. Say, iwa lota wugu ma po juana funi. Koye mi. Niyo sona abaya mo. Oni business mi funi. Oh, ni kure a fe business gakamba. Eh, to funi kasi. Eh, kana sebe kwa wanyi. Afe pai ne mi a lafe ba. Eh, Abaya Joshua gakamba ti geti tebi la bi bank gakamba. Okay. Okay. Tell us about Babalawo. Emi le se taba ta so ready si me ta fa do si 1 million ma pe eh ado egbe ma lo le ado odi lona aja don to yi tolo emi na le se now mo pe eyin emi se christian mi lo church dada eyin mo lo church emi na lo church koda mo ti lo rename ara mi awo ka mo mun jenisi nita o le ni rename ara yin lana mo lo ni bo le ti se gate mo se change of name from Jesu come to awo come Jesu emi mi mo pe inu se sa ti so fun won yi ti so yi so fun ta ba dele finu le ko si wahala ko si wahala a se o da yin lo ti pe le se a se when you are talking oni ojo aje oni ojo aje ka je ba mi je lo ti ba fun orun mi la njo tin ti ko le orun mo wale aye orin kilo mu benu o le mo ri eku oni pe eyin se ori demi gogo bayi oni ise bere lo ni mande eyin awo pe mi school baba kini gogo bi si komi jo kin komi baba mi ni komi egungun mi apalara apalara ifunpa ni yekan ifunpa ni yekan ifunpa awo apa o so yin su mo mi o ye da ru ni kilode so fe ki fupa re o ga ni kini gogo ele so fupo ko re la kan ni jare awon baba mi ti so won lo ko re la kan ni akani lo ko re beni en ti e se beni pe o sok e se ko sok e ni sok mi baba so so fun wa tele ni ah mi so fun you think say dey why how are you jo ba sok e le o sok e baba mi o ko re kidi nko ajire bi lo ko baba re ajire bi akani tori e ni se njire bi ni o se lo lo an baba mi so pe ifa to yo loju fa re ifa sapa ni won ni ajire bi re ko le di ko je breakfast ko ni je dinner bo ba tu di ebi ni opa baba mi ki la se soro re ko mo wo le 10 million se ya wi bibo 10 million bibo 10 million yo fun wa se en gugu mo be se jo fun 20,000 2000 le fe 2000 ya ya eh an baba mi ti so o an baba mi ti so o o ko re lo paro da ya to ki bi ti bo da ya to ki sori sati lo ru biri o di o ti le ko je wale farabale ki se ki mi fe ko wole won da yin lo won nu le so ngo to ba ti se tan iwo lo kan to wole paro ko re ko ni ajire bi o so di owo la bi bo la se wa se mo wa 2000 naira 2000 naira 2000 pere baba so ogun e ju be yen lo ni ah baba 2000 naira so wa ri bi ko lati se nde o lo secretariat
mo le nikan be o lo si bi ti o ti ma se jo kan be to je wa so fun pe eh la todo fa mi si sowo eyen ko be se ni are you playing what type of play ma lo baba yi eh we dey ani ogba baba yi ko ti e mo osan yi customer la kokon ti de se be yin o ri e be e sa diju yin kan yin se be ri hmm ibi te ni amọ fowo si yen na ni mo n fi si so ti fi si be mo ti fi si be se wa sala yoro bi fu ori bi o sala yara bi lo tun fi lo da bi duo ibo e ta re so yawere o mo soro aye e ni suru ki tu ba ni suru so fe so ibo fi mo light e oro tari kan so ni ya pe ki ni suru o wa lorun ni si kalidi emi ki yo ku iku kiku kan bi o se yiye o da re ta were le o ba tu ko ti bible fesu so yawere so yawere ni Ever I was a sucker, you have a good idea. I don't really have my daddy, Daddy, so I got a stomach gate, you know, Papa. So, see, anyone that don't want to live, you will look at this man, a fairly weary. You want to see crazy. Were mo lele ike se ke se pe ile o lo na won ile inu ile bayi we ko si nkan to ke mi na ise ti mo gba ni mo nse nta customer kan se mo ibo wa laye wa o se ba je wale so pa lo bi lo kan ki wa bo o ti debi to nlo e pele jare eyin na nle sa subu ni ko ye mi a o san ye so ro ba won mo lose card o e pele be wale try go nga wa ra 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 nga wa ko la fe ra gun mu je di wa be o lele o sa gubu o ba se eh to se le ri pe nkan ti mo ba wa ri mo so eyin so n to ba wa le awo mo para re oke oruko bi mo ni ogbenu so won baba mi ni o so ko re omo ye mo ogun o pe pepe soup ogungun mi olukuluku gba ko olukuluku gba da mo mo ke dite oke joke mo ke ni o boni won oke eh oruko bi ani o mo so ko re baba mi ni o so fun osan ki lo ko re e mo dun ki lo ko re ni isikeli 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 baba mi ni isikeli lo ko isikeli ko isikokori ti ba fori yi bo biriki isikeli libi busulu biribi jare e ba se ba ijo to ba ti la sala tun gba to mo gbe musu abo si eyin na kilo si yin ba yi ba bere customer number kini yakubu lo ko re go one ni se le igba usa ni aye pe ni ni kilo ko re yakubu so fun yakubu o lo lu li nbi yin e mama ti mi sira yin lo fi scope bi mo mo danu an baba mi ti so kan re se we se yakubu o ka wu yi se re di kisteli ni bi kisteli ni bi sugbo si o ko bi bo duro de o ose o se wa du bi ese ka bo ru ba ki lo de to se ti e po u bi eye ese ni o pa o bo se so pe ose awon baba temi du bi ese ka mo ru so mo baba mi ni awon baba mi mani mani awon baba mi mayan mayan anybody ta mo me ki lo se ale ese ka bo ru le o le ese ka mo ru ko o le ese ka mo ru ko iwo le ose ose yo ki du bi eye la ose e ba du pi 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 boy le yi fo onu ara ja sa college do e se pi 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 o se inu baba mi ti nbinu e di suru se je fu yo ale se ka bo ru ni se won se e se ka bo ru ko be so tani e se ka mo wo si ere ni to ba da wa mo to da ba si wa mo se da ni ko wa si workplace wa ni sorry bayi ni ebi o gba na so eyan dey respect you latalo ngba to so pe o le se ka bo ru so wa na ni na na o ti respect e to ko de si oju lati gba to ti de so mo pe ko mo korin to so re deleya ati ja ati mu ni o wa si oju e nisin so na ni baby olo lo wa ri o tete ko pe ti ge bo ti roru bi se fu ose di 2 by 3 lori ti o lo ku la ri ka pa de wetin do mi o fe le sinu script o ada pa de do mo ni tani diet ti e koko gbo ku bi awon iya mo ti omo awon iya bi do le wa o wo kan to sele iye le wa gan reti e loju so o o ba iwa be na ko wa iwa mo wa bu eso ko wa ku ki lo se fun won o gbo film awa wo de si o abu ye so wo won ma we we re olori e de ti won de kaki e go do to won se won na le wa la win ebi ni pa mi injeta en ti mo wa bu arrest osin ti won ti osin mele ki la se bayi nisin ile so osan yin ka mo lo ko mi ti mi le seyin o mo pa e ma gbada di osan yin ke to mo fi mi ma ku e daran o ba ku yen lo kile de alawe ko wole en se mi mo alenu gate ni ebi were kasim la bi so la bi se receptionist kasim ati close ile awo mo wole mo ko wo jade ja kun mo dare abi ru rada dawo ni yen ko wo jade la kun ke se ko wo jade mo wo jade ni elo mi la pate ni mo ku elo ame
Ṣé ẹ súnmọ́ bẹ́ẹ̀ ni? Mo sùn bẹ́ẹ̀ ni. O mọ délé ọmọ wòlíì àgbà. Kí ni gbogbo rọ́bìsì yìí? Ẹ súnmọ́ bẹ́ẹ̀. Bí o súnmọ́ bẹ́ẹ̀, ṣé nípa mo wà ní? Mo dáhùn sí èso lórí burúkú ọpẹ tó súnmọ́ bí ló tún ti mú 1,000. Ṣó fọwọ́ síbẹ̀ ni? Mo dáhùn ìgbà tí mo ní ọmọ tẹ ọmọ àwọn ìyá. O ti tẹ wọ́n lọ́mú. Bàbá yìí ti gbá wa. O ti tẹ ooo 1,000 tá a dẹ̀ tún gbá. Ó lè lọ́tún pa pé ká pé. Iṣẹ́ ìtúndún ètò ìmọ̀ bá tẹ̀ fún ọlẹ́ta rẹ̀. Àbí iná jọ. Normal now. 2,000 la pa lóòótọ́. Àmọ́ ká ní pé mo ti fi méjèèjì síbí. Bẹ́ẹ̀ mọ̀ pé bí o ṣe mú méjèèjì rú, Ọlọ́run ṣeun. Lẹ́nu sọ̀rùn, ebí wọ́n náà fẹ́ jí ni, o lè. Èmi ò dí owó wa. Ìdí owó ọmọ kan fi sáwò. Àti pé kí báwo lẹ́yìn gẹ̀ẹ́sẹ̀ rí ṣe mú mọ̀ bí pé sẹ́yìn rí náà. Bẹ́ẹ̀ mi ò bá gbọ́ bá ṣé wò ní gbà mí. Ṣé mo fẹ́ gbà yín ni? Ọmọ ìyá mi, aṣọ tó ń wo yìí, rédíò aṣọ àwọn ẹlẹ́yà ni. Mo rí ìrànbẹ kẹ̀lì. Èmi mo mi náà mọ̀ pé ẹ̀rí ìrànmọ́ kan kọ́kọ́ fi tẹ́sítì ojú yìí wò. Ẹ fẹ́ mi ṣe àdìrí. Ṣé àkọ tébù ni? Èmi bọ́ lọ́wọ́ ẹlẹ́. Wàhálà kọ̀mídíà ni. Bíbó. Ẹ̀fọ́ nì ni. Èmi ẹsẹ̀ wa yìí. Ẹni tí mo rẹ́rìn. Bàbá ṣe ní tọ̀sán yìí ti kéré. Ìrírí. Tí wọ́n ti ń gba ọ̀sán ilẹ̀ gbèsè ọ̀nà ọ̀sán ìpani. Wọ́n pa ọ̀sán ìnà ayé yín bàjẹ́ tẹ bá kú omi tẹ̀ wáyé. Bàbá ìlọ́ọ̀lá wàhálà ìlẹ̀ ìrọ̀jú. Wàhálà ìkọ̀ sí ìkà tó. Aláyé bàbá fẹ́ bọ̀dọ̀ ni mí. Ọ̀sán yìí tẹ̀mí mú gbòòrò lọ. Ọ̀sán yìí ẹ̀ wàhálà ìtàlá ìjẹ́sù òní dájú sí ìfún kété ìṣe yìí. Nọ́bìn ó gbìyànjú púpọ̀ ló fẹ́ fún mi lẹ́sẹ̀ lẹ́nu mọ́ gírí mbẹ́ o. ọgbọ́dọ̀ rí bẹ́ẹ̀ mélòó wọ́ tòjó rí jí náà gan láti fà tó bá wọnú bẹ̀rẹ̀ tó bá bèrè aládùúgbò pé méjì. Fi bẹ̀rẹ̀ lẹ̀ bó ni. Ó sọríre bò bọ́rọ̀ bọ́rọ̀ rì tí máa wọnú ìgbàlẹ̀ wọ́dọ̀ ti sokọ́. Aláyé kí ló ṣẹlẹ̀ wọ́n kọ́kọ́ forúkọ kan forúkọ kan tí mo bá ẹ̀sàìtẹ́ẹ̀dì ẹ bò bọ́rọ̀ bọ́ bẹ́ẹ̀ náà ni ọ̀sán yìí ló gọ́ọ̀bù sọ́rọ̀ mi yọ tí máa fún lóhùn báyìí. Ẹsẹ̀ káàbọ̀rù kọ́ yìí ni ẹsẹ̀ káàbọ̀rù kọ́ yìí nígbà tí ohun ọ̀sán yìí kí aṣáláyé tá a jọ fagbó nínú àdúgbò ni sọ́rọ̀ mi ti yọ. Ó lo gọ́ọ̀bù sójú. Ó lo gọ́ọ̀bù. Ó wà nínú plan wa ta sọ pé ó lọ gan owó ni o. Ó try o. Owó ti a tó bá rí bá ṣe dìsá ibẹ̀ yẹn sẹ́ lọ́kàn lọ́ dìsá ibẹ̀ yẹn bí inú gbalẹ̀ gidi èmi lọ́kàn fọ́. Ẹsẹ̀ káàbọ̀rù ìyẹn ẹlẹ́wọ̀n àgàn ìwọ́n wọ ẹ lójú sọ tó bá lọ ṣe mọ̀nàmọ̀nà tó bá bú yẹn sọ wọnú àdúgbò. Èmi kọ́ lẹ́sẹ̀ káàbọ̀rù ní tó dà wá pọ̀ ni mo sọ. Òkè sọ́rọ̀ owó ló sọ. Ó mọ̀ tẹ́lẹ̀ ló wá ń gbé mi. Owó tó wá mú lẹ́nu ìgbàlẹ̀ ó kéré iṣẹ́ wa mọ̀ pé irú owó tó kéré bá yẹ ló pé mi. 2,000 naira ní iye tá a sọ fún àmọ́ ìgbàanú kò sí wàhálà já sábẹ́. Dalele 2,000 kí ni 500 ni bigo. Yeah! 500 naira mo bàtàn fi sínú. Àmọ́ ni dáàmú 2,000 mọ́ tún ríìpù yín mọ́ ríìpù àwọn kàmọ́ ọ̀rẹ́ mi mọ́ ni wọ́n. Mọ́ tún ríìpù mi dákun o. Àjọ wa ríìpù wọn kọ́ 500 naira bí o. Mo wá jẹ lọ sẹ́ẹ̀. Mi tẹ̀lé ra gúgúrú mbẹ́ o. O níbi tí bínú tún bá mi já báyìí ní sí torí Ọlọ́run. O lè bìlì mẹ́sì wípé 500 naira yẹ o tún ti bọ́ lẹ́bi tí mo ti bínú. Bínú kí ló máa ṣe mí jábá aládùn. Aládùn iyùn nínú gbà o. Àwọn tó ń wé ọ̀rẹ́ mi ni wọ́n. A plan ká ti fẹ́ rówó ni 2,000 tó wà lọ́wọ́ ìgbó. O tún ní 500 mo tún fẹ́ gbà bẹ́ẹ̀ wọ́n parọ́ fún mi. Tí bá wá rí ipò ẹ̀kọ́ só ṣeré ni. Ṣé ohun tàlẹ́ mi wọnú ìpàdé ni mo ní 500 naira kó ti já bọ́lẹ̀ ní forí ẹ̀bá bí ní forí ẹ̀bá bí ní kí o. Ọlọ́run dà fún ọ. Wá bí jẹ́ wá bí náà. Ṣé wà bá tún àpò ẹ̀ sọ̀rọ̀ sí i. Bàbá dà bọ̀ fún mi ẹsẹ̀ gbọ́n. Kí ló tún fẹ́ ṣe? Ìṣẹ́ tó gbé fún mi ò yá wo bá tún àpò ẹ̀ nínú òkúta mẹ́ lórí o. Wọ́n tó kú ẹ̀jọ̀. Are you playing? What type of playing is this? Sí wàá wá ìrírí kankan ni. Eléyìí ló bu yẹn sí. Dábàá rí tàá fi. Dájú. Wíwá ẹ̀ka.